níbi ìdìbò ní wípé àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n fi ìbò sọ̀rọ̀ fúnra wọn. Yorùbá máa sọ̀rọ̀ kan wípé ìpín ọ̀sọ́pọ̀ òun ò bójú jẹ́ ọpẹ́lọpẹ́ ìka tá a dáni wáyé jogún fún wa láti gbójú báyìí tá a fi yọ ìpín jáde. That means tá a bá fẹ́ dìbò ìka ìlà tẹ̀ tá a fi ń gbé èèyàn kan wọlé jáde òun náà látẹ̀ tá a fi gbìyàn jáde. That means ìka ì nẹ́tíwọ̀kì ní kọ́lọ̀ kọjá gbogbo ìka yìí ọlágbá ọ̀pọ̀ èèyàn ní máa ń ta ẹ̀rí ọkàn wọ́n máa ń ta ìka yìí ìjọ ìbò kan lọ ní any election ṣùgbọ́n ẹyọ kan yẹn tó ń wò bọ́yá just one vote ni because tẹ́yọ kan yẹn ò bá sí nínú àwọn òǹkà kan kò ní lè péye. Nídìí eléyìí kí làwọn nǹkan tá a rí mú. A rí ìrètí mú bọ̀ lẹ́dó. A rí ìfohùnsọ̀kan mú bọ̀ lẹ́dó. A sì rí wípé ló ti bò wa wọ́n lè kà bò wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ̀rọ̀ tí election bá ti ń bọ̀ wọ́n ní ìgbà gangan. Rí ẹlòmíì lọ́wọ́ ò kí ń dìbò ẹlòmíì ní ìgbà tó ń tiẹ̀ ti dìbò ńgbà kan tí wọ́n ti rí ìgẹ̀ òun ò kí ń dìbò. Àwọn bá dìbò náà kò sí nǹkan mẹ́rin tó máa wáyé ju pé wọ́n máa rí ìgẹ̀ lọ. Èsì tí mo máa fún wọn ni wípé àṣìṣe ńlá lẹ ṣe. Àkọ́kọ́ ẹ̀tọ́ kálukú nígbà tí ìdìbò bá ń bọ̀. Tí Yorùbá bá gbọ́n kò yẹ ká ronú nípa 2023 tàbí láti dìbò nígbà náà. Mi ò tí ì láǹfààní láti sọ̀rọ̀ nípa. Wípé ẹ ṣe mistake o síbẹ̀ ni wọ́n ti pín báwo ló ṣe fẹ́ mọ bọ́n ṣe pín. Wọ́n máa rí ìgẹ̀ náà ni yes ọmọ tó bá gẹ́gẹ́ bí examiner tàbí marker bóyá ọmọ tàbí ẹsẹ̀ sáàmù fáwọn ọmọ ẹ ti wá ń má ọmọ kan lọ ó gbélé ó wá kù kan ó fẹ́ gbà á ṣùgbọ́n ṣe mistake díẹ̀ á wá wò pé ọmọ nǹkan tó fẹ́ sọ ọ̀nà tó kàn gbégbà ni ó ṣe díẹ̀ ẹ̀já fún un. Àwọn election tán máa ń láǹfààní láti ríìgì ní election tó jẹ́ pé ẹ ti dìbò fún wọn dé stage kan like wọ́n bribe yín pẹ̀lú owó ẹ wá ta ẹ̀rí ọkàn yín ẹ torí àṣàrò ẹ tó gún òbí yín ìyẹn wọ́n lè ríìgì pẹ̀lú ẹ̀ because wọ́n mọ̀ wípé àwọn ti bá débì kan ná wọ́n wá ń fẹ́ ẹni tí ó ṣe òrìjó fún wọn wọ́n lè ṣe òrìjó yẹn kí wọ́n mú jẹ ṣùgbọ́n tá a bá fẹ́ vote èèyàn out àmọ́ bá a ṣe lè ṣe irú ẹ̀ lélẹ́yìí tó ṣẹlẹ̀ ní àfọkànsí àwọn èèyàn ni wípé Jonathan ti tutù jàre torí pé kì í ṣológun ló jẹ́ káwọn Boko Haram gbalẹ̀gbalẹ̀ tó bẹ́ẹ̀ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ológun lòun tó bá dé ọgbọ́n sọ́jà ni yóò lò láàrin ọ̀sẹ̀ méje Boko Haram dàbí sẹ́yìn tẹ́gun aláré fi sọ. Ànígẹ́ wọ́n believe pé Buhari wà strict ní tó bá ti lóun ó ṣe ni ó ṣe ó máa fight corruption. Ok ẹjá fìbò gbé Jonathan kúrò ńbẹ̀ ni wọ́n fi fìbò yọ Jonathan kúrò. Tìpínlẹ̀ Ẹdó gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí pé for the first time ẹ̀rọ ṣẹlẹ̀ ní 2019 náà nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn èèyàn òṣèlú míì. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́dó? Àwọn èèyàn fọkàn sí pé bóyá ṣẹlẹ̀ lẹ́dó ló yẹ kó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n sọ ìyàtọ̀ kékeré tó wà níbẹ̀ láàrin Ondo àtẹdó. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́dó ni àṣìlò agbára. Afọbajẹ ó ti fẹ́ sọra rẹ̀ dígbákejì Olódùmarè. Meanwhile Ọlọ́run fún òun gangan lóore ọ̀fẹ́ láti dépò tó wà ní ṣùgbọ́n ó gbàgbé Ọlọ́run ó gbàgbé ìgbà tí ò sí ó gbàgbé ìgbà tí yà ń jẹ́ ó gbàgbé ìgbà tójú ń pọ́ngún tí ọ̀pọ̀lọpọ̀ àwòdì bá rà ń bẹ̀. Now ó
oríṣiríṣi àdéhùn ni máa wà láàrin olóṣèlú kan tó dépò àṣẹ like bó o bá débà o iye báyìí lè ń rí o èmi náà máa gba iye báyìí o. àwọn olóṣèlú máa ń ṣe àdéhùn nígbà míì wọ́n máa débẹ̀ wọn ò ní ṣe nǹkan tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe mọ́. Adams Oshiomhole tí wọ́n bá sọ wípé olóṣèlú tó disappoint wa jù láyé Oshiomhole ni ẹbí mi lè rè pé kí n ṣe àwò ó kò sí ẹni tí ò fẹ́ràn Oshiomhole gẹ́gẹ́ bí president NLC nígbà yẹn ó wà very very vocal ó wà outspoken tó bá jáde everybody ló máa ń fẹ́ gbọ́rọ̀ ẹnu Oshiomhole. a fẹ́ ṣe rally a dẹ̀ máa ṣe rally náà ni a fẹ́ protest a dẹ̀ máa protest ni kan tó fowó kówó epo kan tó fowó kó gangan tó bá ti jáde wípé lọ́la o gbogbo ìṣẹ́ máa daṣẹ́ sílẹ̀ wọ́n ń daṣẹ́ lẹ̀ nù. orí ọ̀fẹ́ yẹn làwọn ará Edo fi wò ó wípé ọmọ yìí tó bá délé yóò wúlò fún wa o ló fi gbàpò tí ọ wọlé wọ́n rí igi ẹ̀ ilé ẹjọ́ wá gbé fún un pé ókè o òun lọ wọlé o ìdí nìyẹn tí táìmù election wọn ò fi ráìmù pẹ̀lú táìmù tí gbogbo ará tó kù ń ṣe election. òun ní ilé ẹjọ́ kọ́kọ́ gbàjọba fún lẹ́yìn ẹ̀ ni wọ́n gba tòǹdó lẹ́yìn ẹ̀ ni wọ́n gba tèkìtì lẹ́yìn ẹ̀ ni wọ́n gba tìpínlẹ̀ Ọ̀ṣun. now Oshiomhole ẹni tó rí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run gbà jù láyé ni tàbí kí n sọ pé jẹ́ kan nínú àwọn tó rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà jù. why télọ̀ lásán ni ẹ lọ gbá rìsáàṣì ẹ̀ dáadáa télọ̀ ni Adams Oshiomhole. mi ò rò pé ó ní skul sáàtì gángbà náà bó bá ẹsẹ̀ kàwé sí ni. láti ipò aránṣọ Ọlọ́run dẹ̀ wá gbéga from grass to grace. ó rìn ó di NLC president. from there ó wá jẹ gómìnà fódìdí ọdún 7 táàmù 2. ìgbà tí Adams Oshiomhole ti dolóṣèlú níwá ẹ ti yàtọ̀ pátápátá ló ti change totally. lòun náà ti ń parọ́ ló ti ń ṣèké ló ti ń propaganda. ìgbà tó wá parí ọdún 7 òun náà fẹ́ ṣe bíi dáàdi wa Èkó Jagabandit òun náà fẹ́ ṣe bíi Jagabandit ó fẹ́ máa fi ọba jẹ orí ọba ṣèkì orí fi jọba ṣùgbọ́n láàrin àkókò kan àárín wọn dàrú àwọn àtẹ̀yìn náà àkókò máa jà wọ́n sì máa parí ẹ̀ láàrin ara wọn onílé ní lọ́wọ́ àlejò di ẹrù ilé ọ̀fẹ́ tẹríba tọ̀hún ọ̀fẹ́ tẹríba ìjáde rántó. meanwhile láti ipò gómìnà Adams Oshiomhole di ẹni tó jẹ president NLC ó di ẹni tó jẹ president NLC. láti bẹ̀ Adams Oshiomhole ó bẹ̀rẹ̀ sí ní síwàhù lẹ́yìn ẹ̀ ni wọ́n fi jẹ́ chairmanu APC the ruling party. Adams Oshiomhole jẹ́ chairman APC. tó bá sọ̀rọ̀ nígbà míì èèyàn á béèrè wípé sásíwájú náà ló sọ̀rọ̀ irú eléyìí àwọn ọ̀rọ̀ tí túlé àwọn ọ̀rọ̀ tí tú ẹbí àwọn ọ̀rọ̀ tí tú ẹgbẹ́ Adams Oshiomhole ń sọ. now níbi tí Ọlọ́run ó ti mú ó bẹ̀rẹ̀ ìgbéraga ó gbàgbé àná lóòótọ́ gbogbo àná la máa ń gbàgbé àná tíyà bá jẹ wá púpọ̀ tá a bá rí ìgbádùn ìṣẹ́jú kan a máa mọ́kàn kúrò nínú ìyà tá a ti jẹ sẹ́yìn. Adams Oshiomhole bẹ̀rẹ̀ sí ní tẹ everybody lójú bóyá nínú ẹgbẹ́ òṣèlú APC ni o propaganda ti di omi ara àtẹ̀jẹ́ ara ti Oshiomhole náà. Oshiomhole ti wá pé méjì
Oshiomhole tá a mọ̀ pẹ̀lú NLC ó ti yàtọ̀ sí eléyìí tó jẹ́ chairman APC. Irọ́ ẹ̀tàn l'Oshiomhole sọ̀dàgbádà àtẹ̀wò. Oshiomhole wá sọ́ra ẹ̀ di afọ́bàjẹ́ níbi tí mò ń lọ nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àárín òun àti Ọbaṣẹ́kì dàrú. Ó ń sọ lójú táyé wípé nǹkan tí wọ́n ṣe fún Ambode lẹ́kọ̀ọ́ lòun náà máa ṣe fún Ọbaṣẹ́kì. Láì dènà pẹnu ó tẹ̀lé Ise Iyamu, ẹni tó jẹ́ òǹdíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ìdìbò tó kọjá lọ kí wọ́n tó di eléyìí tó wáyé níjẹta yìí. Ẹ wá wo Adams Oshiomhole fúnra lára ẹ̀ ló pa Ọbaṣẹ́kì ní campaign nígbà yẹn, ló pa Ise Iyamu nígbà tí ń campaign fún Ọbaṣẹ́kì. Ó destroy Ise Iyamu pátápátá nípa ọ̀rọ̀ ẹnu. Nínú ẹ̀ ló ti sọ pé ní higher institution Ise Iyamu ó ń ṣe secret court. Wọ́n pa obìnrin kan, wọ́n pa lágbájá, wọ́n pa tàmẹ̀dùn. Ó ti destroy ẹ̀ pátápátá. Ọbaṣẹ́kì wà ní APC, Ise Iyamu wà ní PDP. Ọbaṣẹ́kì wọlé. Ìgbà tó wá di election eléyìí tí wọ́n dì lọ́jọ́ Saturday tí campaign bẹ̀rẹ̀ bọ̀. Ó ní òun àti Ọbaṣẹ́kì àwọn jọ ná tán bí owó ni. Ọbaṣẹ́kì sitting governor ni, ó lágbára at least ní state yẹ. Agbára Oshiomhole ò jónú ẹgbẹ́ òṣèlú APC lọ. Lẹ́yìn inú APC kò láṣẹ ní Nàìjíríà, ẹ̀tọ́ ẹ̀ kò lágbára láti sọ nǹkan kó múlẹ̀ ní Nàìjíríà, ṣùgbọ́n nínú ẹgbẹ́ òṣèlú APC ó lè sọ̀rọ̀ kábí ó gé. Oshiomhole ò wá rántí pé inú ẹgbẹ́ APC nìkan ló ń ti lẹ́nu. Ó ní gbogbo agbára tó ń ní òun máa make sure wípé Ọbaṣẹ́kì ò padà wá lẹ́ẹ̀kejì torí pé ó rí òun fín. Ọbaṣẹ́kì ní godfatherism ó ti dópin ní Edo State. Òun ò lẹ́ni tó ń fẹ́ jábọ̀ fún mọ́ ní tòun. Kí wọ́n fòńlẹ̀ kán jẹ́ kó ń ṣèjọba tòun. Àwọn elégbèróró ń rúná sí i. Wọ́n ti Adams Oshiomhole ṣe bọ́ lágbára ẹ mọ́ fún tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ òṣèlú APC. Ọbaṣẹ́kì ti rí ewu tí ń bọ̀ dẹ̀dẹ̀. Ó negotiate pẹ̀lú àwọn PDP. Ise Iyamu ó ti cross kúrò nínú PDP ó wá sí APC torí pé wọ́n ti promise ẹ̀ pé òun làwọn máa fún tíkẹ́ẹ̀tì. Tó bí bàbá rẹ̀ bá fọ́ mú gbó ìwọ náà fọ́ mú gbòòrò. Bí la ò bá ṣe gbé èèyàn máa gbé lálà. Ise Iyamu cross APC àwọn méjì ò lè jọmọ dùn bí jákèmí náà cross ibi tó ti ń bọ̀. Ọbaṣẹ́kì lọ sínú ó negotiate pẹ̀lú PDP. Sẹ́fún mi tíkẹ́ẹ̀tì wọn ni kò sí pírọ́blẹ́mù. À ń wá àyàn tó lẹ́nu tó lágbára tẹ́lẹ̀tẹ́lẹ̀ á fún tíkẹ́ẹ̀tì. Ó dẹ̀ débẹ̀ wọ́n fún tíkẹ́ẹ̀tì. Irú ìjọba wo lèèyàn máa ń lé? Mo sọ kinní kan ní last year tàbí upper last year nígbà tí Bọ́lá Ahmed Tinubu fi òté lé wípé Ambode ò ní lọ fẹ́lẹ̀ kejì. Mo ní tí Ambode bá fẹ́ ṣagídí kò dúbìlẹ̀ pé ó máa wọlé ní Lagos State because kíni Ambode ń perform nígbà yẹn. Olówó Èkó àbí Sanwó-Olú tẹ gbé síbẹ̀ nísìnyí kí ni iṣẹ́ tó ṣe? Ó ń tọ́jú owó fún dádì ẹ̀. Tinubu ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ó ti ṣe nígbà tí Fáṣọlá kọ́kọ́ parí first term. Ó ní Fáṣọlá ò ní lọ lẹ́ẹ̀kejì. Fáṣọlá ti mọ̀ pé Tinubu lágbára. Nǹkan táwọn gbogbo wọn dẹ̀ máa ṣe ni pé wọn ò kí ń fẹ́ bá Tinubu ta kàngbọ́n. Wọ́n believe pé ó fáwọn lóore ọ̀fẹ́ ni. Tí ò bá fáwọn lóore ọ̀fẹ́ yẹn àwọn lè má jẹ́ gọ́vnọ̀. So wọn fẹ́ fojú olóore gúngi. Ìdí nìyẹn tí wọn kì í fi fẹ́ bá drag ẹ̀. Nígbà tó sọ wípé Ambode ò ní padà lọ lẹ́ẹ̀kejì, Ambode ti negotiate pẹ̀lú Labour Party state ńgbà yẹn ẹni tẹ́ bá rí ẹbí. Ṣùgbọ́n tó ṣèfù Bọ́lá Tinubu nígbà yẹn òun ni pé tẹ́ bá rántí ní Saturday tó yẹ kó dìbò electoral materials kò tètè dé gbogbo àwọn polling unit àti polling booth wọ́n láti cancel election yẹn lọ́jọ́ yẹn
APC ti fẹ́ fìdí rẹmi láwọn ibìkan ìyẹn ni wọ́n fi àtúnramú ìjẹkùn lọ́jọ́ kẹjọ. mo ní lára àwọn kí lorúkọ ẹ̀ àwọn NYSC tó ṣiṣẹ́ mbẹ̀ nígbà yẹn ó níye tí wọ́n fún wọn. ìgbà tí Bọ́lá Tinubu ti wá rí i pé ọ̀gbẹ́ni fẹ́ lọ sínú ẹgbẹ́ míì tí Fáṣọlá bá dẹ̀ díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú míì nígbà yẹn yọ wọlé because Lagos State ti rí i pé ó ń ṣiṣẹ́ Fáṣọlá is working Lagos State is moving nígbà yẹn àwọn náà ti fẹ́ padà lẹ́yìn godfatherism pé ẹni tó ń ṣiṣẹ́ ìlú ní ká má dìbò fún ẹni táwa ń bá lọ lélẹ́yìí Tinubu ti rí handwriting lórí wọ́ọ̀lù ó wá sẹ́rí padà ọba ò sí pressure pé má jẹ́ ká lùsì ẹni má jẹ́ ká ti pátì ní kòrò mọ́rò ti ẹnìkan ní Fáṣọlá fi lọ lẹ́ẹ̀kejì kálá Ambode náà fẹ́ ṣe bẹ́ẹ̀ ni Ambode máa wọlé tẹ bá rántí dáadáa ìgbà tí wọ́n di primary Sanwó-Olú wìn ní Ambode mọ̀lẹ́ ti gbọ́rú ẹ̀ rí sitting governor ẹni tẹ́nìkan kan mọ̀ rí wá wìn ní ẹ̀ because kò sẹ́ni tó gbọ́rúkọ Sanwó-Olú rí kí Bọ́lá Tinubu tó fà jáde lóòótọ́ là Ambode náà kó tó fà jáde gbogbo ṣùgbọ́n ní popularity kò sẹ́ni tó popular nù wọn including Fáṣọlá Tinubu ló rèsì wọn Tinubu ló mú wọn jáde thank God kò sí ní tó bàdì nínú yẹn so ká ní Ambode náà fẹ́ ṣe ni Ambode náà máa wọlé nígbà yẹn the same thing l'Adams Oshiomhole believe pé òun náà máa ṣe lẹ́dọ́ pẹ̀lú Obaseki ó believe pé àfọbàjẹ́ lòun náà fẹ́ di godfather ó fẹ́ mọ pàṣẹ Obaseki ò wá gbà àwọn ará ìpínlẹ̀ Edo nǹkan tó yẹ ká máa ṣe ní Nàìjíríà téèyàn bá wa sọ̀rọ̀ nípa ẹnìkan alágbájá ò dá ẹ kọ́kọ́ wò ó sẹ́niyàn ò dá sí ẹ̀yin náà tó bá dá sí èmi ò wò pé ókè o ó lè mọ́ dá sí wọ o ṣùgbọ́n dá sí mi o nǹkan táwọn ará ìpínlẹ̀ Edo tí wọ́n rò nìyẹn ń pé ókè ẹni tẹ́ ń complain nípa ẹ̀ yìí àwa láìkí ẹ̀ ó ń perform because kò sẹ́ni tó lè ṣe tán ní any government BU president BU governor kò sí ẹni tó lè tí performance ẹ̀ tó lè ṣe tán tó lè jẹ́ the best performance tí ò ní níbi tó kù sí tí ò ní nǹkan tó tún máa touch later ẹni tí ò ṣe nǹkan kan rárá ló fail ẹ kọ́kọ́ máa béèrè lọ́wọ́ àwọn ará Ẹdó ṣé máànù yìí gbìyànjú àbí ò ṣe rárá tí ò bá ṣe rárá ó fail tó bá gbìyànjú then ẹjẹ́ fún ní pass mark ṣùgbọ́n ká tó fún ká wá sọ ibi tó kù sí ńgbé tó brother kì í ṣe pọ́ ọmọ ìwé débẹ̀ o ṣùgbọ́n arípọ̀ wà lójú ọ̀nà ọmọ nǹkan tó fẹ́ ṣe ó ṣeéṣe kó jẹ́ nǹkan kan bóyá rònú ńlọ́fà tí ò fi dáhùn ìbéèrè yẹn dáadáa la fi fún ọ máàkì o má fọkàn sí wípé ìwé mímọ́ rẹ ló débẹ̀ níbi tá a fẹ́ kó ṣiṣẹ́ dé leléyìí àwọn Ẹdó ti jẹ́ ká mọ̀ wípé tá a bá ṣe tán Ọlọ́run tá a bá ṣe tán láti gba ara wa kúrò lọ́wọ́ àwọn arẹ́nijẹ a lè gba ara wa dáadáa tá a bá dìbò tá a dúró tìbò wa Ọlọ́run ọba mi ń gbọ́ a lè lé àwọn jẹgúdújẹrá kúrò ká dìbò fáwọn èèyàn gidi irú ẹ̀ ló ṣẹlẹ̀ l'Ẹdó níjẹta àwọn èèyàn dìbò fún Obaseki wọ́n dúró tìbò wọn ǹjẹ́ ẹ mọ̀ tó ṣẹlẹ̀ Bọ́lá Ahmed Tinubu pọ́ǹpù owó síbẹ̀ wọ́n gba owó jàgàbáńdíìtì o wọ́n fi owó jàgàbáńdíìtì lánu o wọn ò dẹ̀ dìbò fún jàgàbáńdíìtì wọ́n gba owó wọ́n tẹ́wọ́ gbà á clear bí wọ́n ṣe ni pé dẹ̀mọ́ mọ́ wà bọ́ọ̀rọ̀ wọ̀ mí òòrè náà mi dẹ̀mọ́ mọ́ wà wọ́n gbowó ṣùgbọ́n wọ́n dìbò fẹ́ni tí wọ́n fẹ́ dìbò fún kí làwọn nǹkan tó ṣẹlẹ̀
àwọn àṣìṣe kéékèèké ni mò ń kó bá ẹ̀dá. òṣì ọ̀mọ̀lẹ̀ ti pa iṣẹ́ ìyàmù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́lá Ahmed Tinubu ni àrà tó tún wá ràn lọ́wọ́ ló jẹ́ kí àṣìṣe yẹn pọ̀ kó wá bàjẹ́ kó wá pa pátápátá. Bọ́lá Tinubu ni àáyá tó fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe tó kúkú tún wá fọ́ tó tún ràn lọ́rùn. gbogbo yín lẹ wo fídíò tí Bọ́lá Ahmed Tinubu ṣe o tó ń sọ fáwọn ará ìpínlẹ̀ Edo pé kí wọ́n má dìbò fún Obaseki. ó gbéraga ó sọ rẹ̀ dígbàkejì Olódùmarè. ó lóun ní the only Democrat. Síwájú Bọ́lá Ahmed Tinubu want to appeal as a Democrat and a leader of all Democrats, regardless of political party, to our conscience and our commitment to democracy today on the forthcoming election in Edo State. I want to appeal to you to reject Godwin Obaseki in this coming election. I have suffered with many others to bring about this democratic regime that today we are enjoying in the country. Then, Godwin Obaseki didn't participate in any aspect of the struggle to enshrine democracy in the country. Therefore, he could not understand the value. èwo dẹ̀ ní báyìí wọ́n bọ̀ máa pílẹ̀ ẹ̀ níbòmíì. ẹ má bínú o ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀ o. ọ̀lẹ ta aṣọ ìyá ẹnìkan lẹ kó rọ wọn bí ẹ wá wáyé ọ̀lẹ o ọ̀lẹ o. ẹrù kọ mẹ́tàlá nǹkan fọlẹ́ táwọn oko ṣáṣú márì pẹ́ o ọ̀lẹ́dì òde fọ́ pamọ́ ẹ wá wáyé ọ̀lẹ o. ọ̀lẹ alápá máa ṣiṣẹ́ ọ̀lẹ taṣọ ìyàbò rà sùn ẹnìkan lẹ kó rọ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o ọ̀lẹ o. This democratic regime that today we are enjoying in the country. Then, Godwin Obaseki didn't participate in any aspect of the struggle to enshrine democracy in the country. Therefore, he could not understand the value and the pains that was associated with this democratic struggle. He was elected a governor by you people of Great Edo State because he presented himself to you then as a Democrat. And he was sworn in after winning the election. No one prevented him from being sworn in. Thereafter, members of State Assembly who got elected along with him
specifically 24, respect constitutional democracy, obey and respect the law. He vandalized the State House of Assembly and the rocks on the entrance of the House of Assembly to prevent these 14 members from being sworn. Mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ already. Bọ́lá Tinubu ní gẹ́gẹ́ bí aṣíwájú Democrat àti pé mọ̀dùmọ́dù òṣèlú tá à ń jẹ nísìnyí àwọn làwọn jà fún. Ọbaṣẹ́kì ò níjà kankan tọ́jà nínú ẹ̀ so kò lè mọ àǹfààní àti nǹkan tọ́rọ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé Bọ́lá Tinubu nìkan ló jà fún democracy and ìjà kí ni Bọ́lá Tinubu jà fún democracy táwa tó kú ọjà? Now Bọ́lá Tinubu nígbẹ̀kẹ̀lé nínú owó. Wọ́n ti gbówó lọ. Ojú ti owó, ojú tó lówó. Wọ́n ti wá dé nísìnyí. Oríṣiríṣi ẹ̀kọ́ ló pọ̀. Àkọ́kọ́ fún àwa ọ̀dọ́ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kejì fún àwọn àgbà ọ̀bàyéjẹ́ tí wọ́n sọra àwọn dìgbàkejì Olódùmarè tí wọ́n ń rẹ́ wá jẹ tí wọ́n tún fi hàn wá pé àwọn ń rẹ́ wá jẹ kí wọ́n lè mọ̀ wípé kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Ẹ̀kẹta wípé bí ọ̀la ṣe máa rí òní la ti mọ̀. Bọ́lá Tinubu ti ń gbọ́ rìsọ́ọ̀tì 2023 sílẹ̀ already because ó wà too desperate ju àwọn ọmọ ìpínlẹ̀ Ẹdó gangan lọ wípé kí candidate wọn wọlé not for the interest of Edo people but for his own selfish interest. Ntọ́ wà lọ́kàn Bọ́lá Tinubu ni pé ó ṣàfẹ́ jẹ president at all cost. Ó ń sọ̀rọ̀ bí ẹni pé wọ́n lọ ń bá wọn gbégbé ìgbésí ayé wọn. Ó bá wọn gbé lẹ́dọ̀. Ntí wọ́n ń là kọjá ọ̀mọ́. Ó ní kí wọ́n ignore ẹnìkan ni kí wọ́n dìbò fún. Bí ìgbà téèyàn sọ̀rọ̀ ìdígbàkejì Olódùmarè ni èèyàn kì í pàṣẹ fún yàn. Ìfàtọ̀ tó bá fẹ́ campaign fún candidate ẹ wàá pàrọwà ókè o candidate wá dá o tó bá wọlé nǹkan tí ó ṣe ni a máa gbárùkù tí yọ láǹfààní àti ṣe báyìí àbùkù ẹgbẹ́ òṣèlú APC lélẹ̀ àbí àbùkù Godwin Obaseki lélẹ̀ nǹkan tí candidate wa ti máa improve lélẹ̀ nǹkan tó yẹ kó lóṣèlú ó ṣe nìyẹn. Now kí wàá là padà bọ Adams Oshiomhole. Ìgbéraga tí síwájú ìparun. Oshiomhole ti ń ṣubú bọ̀ nígbà tí wọ́n ti suspend ẹ̀ ní wọ́ọ̀dù ẹ̀ àti local government ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ó wò pé tara wọn ni wọ́n ń sọ yẹn. Oríṣiríṣi orúkọ ló pọ̀ Obaseki ń gbà yẹn bí ò pé ní local champion á pé ní ọmọdé olóṣèlú. Instead tó fi yẹ kó lọ sí court of appeal nígbà tán suspend ẹ̀ torí pé òfin ẹgbẹ́ wọn là kalẹ̀ pé tán bá suspend èèyàn lè appeal láwọn àkókò báyìí sákòókò báyìí. Oshiomhole ò gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀ títí tí Federal High Court Abuja fi sustain ẹ̀ tí wọ́n fi àfáàmù ẹ̀ wípé ókè o wọ́n ti suspend ẹ̀ nìyẹn kò tún kákún. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ló ẹ̀sẹ̀ wá padà wálé ó wá pè pàdé National Working Committee ó apologize. Ntọ́ sọ fún wọn gbà yẹn ni pé òun ti realize mistake òun. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ẹni tó mú àdá dání ó fẹ́ bí ọmọ làkejì ẹ̀ lórí àwa súnmọ́ agbàdọ́wọ́ ẹ̀ látẹ̀yìn ẹ̀mí ìpààyàn tí ń bẹ nínú ẹ̀ sá ti gbà á. Ọ̀tọ̀ ní kéèyàn realize mistake ọ̀tọ̀ ní kó má jẹ́ kí mistake yẹn ó tún padà gbé òun ṣubú again. Ọ̀tọ̀ ní kí ajá ó pọ̀ èébì sílẹ̀ ọ̀tọ̀ ní kó ignore ẹ̀ pátá kó má padà sí DAB ẹ̀ mọ́. Àkóbá tí Adams Oshiomhole tó ṣe fún Ise Iyamu ọ̀pọ̀ gan
tó dẹ̀ ṣe fún rẹ̀ politically ọ̀pọ̀ gan. so àwọn èèyàn ìpínlẹ̀ Ẹdó wọ́n wá fi àbùkù àti ẹ̀sìn ẹ̀ wọ́n fi sọ́jọ́ ìdìbò. ó bèèrè pé òun lágbára. Yorùbá ní tẹ́ ẹ̀ bá jẹ́ kódò gbó lórí ìsà oko lọ alọ́pẹ̀lẹpọ̀ ẹ̀fún wájú orí òun ni. alẹ́ ẹ̀fún wájú orí òun lọ́kọ̀ òun yọ kì í ṣe yíyọ tẹ́ ẹ̀ bá wá yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun máa jáde ń bẹ. òun ni mo ṣe ní ẹ̀kọ́ pọ̀ tàrí mọ́bọ̀ lẹ́dó níbi táwọn èèyàn ti ń gbowó olóṣèlú tí wọn ò tó dìbò fún wọn. èmi àtẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀. because ẹni tí ó rí fà tí ọgbà òun là ń pè ní dọ́ndú arígbìmọ̀he òré ìsàntagìrì. orí sanmi ọ̀sángi orí gbàdá ọ̀gbà tọwọ́ ẹ̀ ọ̀rẹ́ nu eégún lé lọ òjì ló ń jẹjẹ ijó lo tó fẹ́ jèrè arọ́run. náà tún kó jáde padà ìyàn ọgbà ẹ̀tọ́ rẹ ni. ìgbọ́ bá wá dọjọ́ ìdìbò mo sáà mọ̀ pé kò sí bó ṣe worst tó. ọlọ́pàá ò ní lajúlẹ̀ káwọn security agents ó ta lajúlẹ̀ kẹ́nì kọ̀ọ̀kan kí security kọ̀ọ̀kan mọ tẹ̀lé nì kọ̀ọ̀kan lọ síbi tó ti fẹ́ tẹ̀ka. tàbí kán sọ pé kán máa fi hàn wọ́n. ó máa ń ṣẹlẹ̀ láwọn àkókò kan o but irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ níbi táwọn èèyàn bá ti nífẹ̀ẹ́ láti dúró ti ẹ̀tọ́ wọn. tàwa lọ̀rọ̀ yìí bá wí jù àwọn ọ̀dọ́ ni. because àwa ní pàṣán ìyà yìí ń gbó mọ́ lórí. àwa ni wọ́n ń yàn jẹ. àwa ni wọ́n ń fẹ̀tọ́ wá dù wá. àwa la ní destiny wa lọ́wọ́. kò sí bàbá tí yó jà fún wa kò sí ìyá kan tí yó jà fún wa kò sí olóṣèlú tí yó jà fún wa kò sáàrẹ tí yó jà fún wa kò sí gọ́fúnà tí yó jà fún wa. àwa la máa jà fúnra wa. Adams Oshiomhole ọ̀kọ́ ẹ̀kọ́ kọ̀kọ́ ẹ̀kọ́ wípé gbogbo ìjà kọ́ lèèyàn fagídí jà gbogbo ìjà kọ́ lèèyàn fi gún jà. àìmọye ìjà ló jẹ́ pé ọgbọ́n inú la fi jà á. ni Yorùbá fi pé ojú nìkọ́rọ̀ sí èwe ikùn nìkọ́rọ̀ sí àgbà. ojú làgbà yá àgbà kan kì í yánu. torí pé ẹyin lòun bó bá ti bọ́lẹ̀ ìbọ̀fọ̀ ni. ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mo gbọ́ nípa ti October 1st gẹ́gẹ́ mo ṣe sọ. ṣùgbọ́n ọdọjọ́ ìkórè kágbé ó tó yin rẹ̀ lágbẹ̀. kò sí nǹkan tí mo lè sọ lónìí kò ní nítumọ̀ ó di after October 1st kí n tó ṣàlàyé àwọn nǹkan kan. gbogbo àwọn tí wọ́n ń bú mi tí wọ́n ń ṣépè fúnra wọn gbogbo ẹ̀ ni mo gbọ́ o. ara nǹkan tílẹ̀ Yorùbá ò fi lè fi gbogbo ara tò náà nìyí ara àgbà tá a fi lè fohùn ṣọ̀kan lélẹ́yìí. àwọn èèyàn kan ń bẹ tọ́jẹ́ pọ́lọ́hún òyàn lólórí. àwọn èèyàn kan ń bẹ tọ́jẹ́ pé tújọ ni wọ́n tàbí tú ẹgbẹ́ ni wọ́n irú wọn gbọ́dọ̀ wà lápéjọpọ̀ wọ́n fọ́ ni. so gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ mi tí ì lọ́rọ̀ láti sọ báyìí nípa ẹ̀. kí n tó máa lọ mo ní ẹ̀kọ́ kíkà fún tòní ó ní mo ní a rí nínú the book of Edo chapter 1 verse 1 to verse 34 and I read, "Now it come to pass in that period when men chose their rulers after the reign of Loki the son of Igbenedion, a certain man arose from the mount of Auchi, whose name was Adams, the son of Osho." Verse 2. "It was he who was the chief of the publicans and the leader of a labor. Later, he had become governor over all the province, and Adams abode as governor for 8 years in Edo." Verse 3. "Behold, during his reign, the man Adams had excelled in speech and uttered many fair and lofty words. 4. And his oration was honey
and went to the house of the people. Verse 6. Verse 5. He ruled the city with a majority hand and prophesied with a loud voice unto the four walls of the cities, the north, the south, the east, and the west, saying, 6. Woe unto the godfathers and naysayers and oligarchies, to the men who have exalted themselves over this city as gods over men. Verse 7. Again, I say, woe unto them, for as the day wipeth out the night, I, Adams, the son of Osho, shall flush out their reins and seize their loincloths. Verse 8. With a heavy rod shall I chase them out, and they shall run. I shall break their brass gates and set them iron bars asunder. And it was so. Verse 9. That at the end of the 8th year, wherefore Oshiomhole was to complete his reign, a man called Godwin the son of Obaseki had asserted himself, saying, I will be governor. 10. At the same time, Iyamu the son of Izei had also asserted himself and said, I will be governor. Verse 11. Adams has looked up the rays of the face of Obaseki, and took his hand and kissed it, and spake with a voice, saying, Fear not, for I am with you. O my faithful servant, I shall bear you upon my wings. My mouth shall speak good tidings, and in my stead thou shalt reign. Verse 12. And it came to pass that when the due season for contest came, Adams and Obaseki went together in one accord to the outskirts of the cities, to the tabernacle, to the villages, and to every field. Verse 13. Lo, Oshiomhole had heard his companions and sing with a loud voice, O cities of Edo, hear ye my causes, hear ye my counsel. O land of my inheritance, bear thy comrades witness, for this is the man whom thou shalt vote for faithful and just man. 14. Begone from the man Iyamu, for he is in vain and double-faced. 15. Cast not thy vote for him, for his mouth is slack. Verse 16. Yea, he has put on the loincloth of a saint, but his heart is darker than widow's ash. 17. Withdraw your firstborn sons from him, for he died in the devil's court. Verse 18. Withdraw thy daughters, for he is a deformer. 19. And it came to pass that many people had hearkened unto the voice of Adam the son of Osho. Verse 20. And on the day of reckoning, more foes have been casted for Godwin than for Iyamu, and he had been crowned governor to reign in Osho's stead. 21. Behold, about the 2nd year of the reign of Godwin, and like a dream of the night, after the fast of the old year, the new governor and old governor saw discord together. 12. The new governor had called upon the people, saying, he wants your gold and silver, and nay, no man shall be God over his land. For this is a very cause ye fought for in your reign, and say it shall stand. 23. And when it came to the ear of Adams, the son of Osho, what the new governor had done, he had cried with loud voice. 24. A traitor is on the throne, therefore shall my eyes not be allowed to behold the ungodly stand in judgment for long. 25. For yes, he said, finger that fed him bread,
must be seized. Another 4 years, you will not go. Obaseki has responded, on the 4th year of the month, and on the day when a new adversary was to be chosen to travel with Obaseki, Iyamo had comfort and said, "Here I am, I will go." And Adam softly saying, "I am with you." 28. Now the people of the city had rent their clothes and thrown forth their voice in desolation, saying to the Adam the son of Osho, "Who shall we go with?" 29. Believe, for the Lord God is not the author of confusion. A man whom ye call a leper yesterday, how turneth he now an angel? And the one whom ye call a Messiah the day before, how turneth now leper? 30. For dignity is not like the sun that cometh and goeth, or like the leopard spots, or like stars, or the changing seasons. Dignity is like word of the Lord that endureth forever. 31. And it came to pass, after these things, the election was held throughout the province of the ancient city of the 19th day, on the 19th day in the month of September, in the year of Corona, AD, in the reign of Oba Ewaore II. 32. For the people of Edo decided that light should defeat darkness, and godfatherism casted into the bottomless pit. 33. And lo, the Lord blessed Godwin, the son of Nogeazi, the son of Obaseki, with more foes over his contender, from the plain of Benin to Ashan, and across river Ikpoba unto Owen, Esako, and unto Aboko Edo. 34, which is the last verse of our sermon. And in them is fulfilled the prophecy of David, which said, God has spoken once, twice have I heard this, the power belongeth unto God. Ọlọ́run ló ní agbára, kì í ṣe ẹ̀dá, kí ẹ̀dá ó yé sáré kiri. Pápápá kí n tó máa lọ. Ǹjẹ́ eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ fún Jagabandit Bọ́lá Ahmed Tinubu? Bóyá kí bàbá ó tètè padà wálé báyìí, kí wọ́n má wulẹ̀ lọ sí battlefield ní 2023. Àbí èwo làbọ̀rọ̀ lọ sógun tí èèyàn mọ̀ wípé òun tóun bá jà òun ò ní lè ṣẹ́gun. Àwa ò mọ bí wọ́n ṣe ṣe mathematics wọn tí wọ́n fi nígbàgbọ́ páwọn wọlé. Mo ní nǹkan tí mo fẹ́ play fún yín níbí náà. Kékeré ni màá rọra play ẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé preparation ti ń lọ. Ẹnìkan ló sẹ́ǹdì kan sí mi pé wọ́n rí mọ́tò tí wọ́n ti brand lórúkọ Bọ́lá Ahmed Tinubu ní fún 2023. Mo wá ní ìyẹn ọ̀jọ́jú. Mo ní jíngù tí wọ́n ṣe fún bí àwọn Haúsá ló ṣe é. Wọ́n jẹ́ ń gba táìmù ẹ, òun ló ti gbọ́ yẹn o. Mo wá ní kí n sọ fún Bọ́lá Ahmed Tinubu kó má gbọ́ kíkún ẹ̀fọn. Àbí ṣé dandan ni ká kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó ti lọ, àbí ó yẹ ká kẹ́kọ̀ọ́? Ẹ jẹ́ kí n bi Bọ́lá Ahmed Tinubu níbèrè kékeré kan kí n tó lọ. Kó wo ìṣẹ̀dálẹ̀ Nàìjíríà látilẹ̀. Kò sí ẹni tó aspire